lóòótọ́ olórìṣà ni mí. Bí ẹgbẹ́ bá ń da ènìyàn láàmú, a sì máa lálàá, a máa ní ìbálòpọ̀ ojú oorun ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí ènìyàn bá sì ti ní ẹgbẹ́ tí ó bá ti ń ríra rẹ̀ ní etí odò tó sì nínú omi, tó ń ríra rẹ̀ pé ọkọ ọ̀run ó ń bá ní àjọṣepọ̀, ó ti mọ̀ pé òun lẹ́gbẹ́, kó wá fún àtúnṣe. Wọ́n sì bá bójútó ẹgbẹ́ náà, kí ẹgbẹ́ náà kó lè gbé, ó sì lè sọ di ènìyàn pàtàkì lóde ayé. Tí gbogbo ẹni tí ẹgbẹ́ bá ń dà láàmú, tó bá wá sí ọ̀dọ̀ èmi ìyáàfin Ọ̀ṣúngbèmí Àríkẹ́ Olórìṣà, ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run ìyálóde àkíìkà, àsẹ́ǹgẹ̀, ajójójó, ayọ̀yọ̀yọ̀, arẹ́rìn kéékèèké, ìyálóde náà ni yóò bá ṣẹ́gun 081